Anti law, I don't work out. Do you know GYB Mashewoleni Joba? We know GYB Mashewoleni Joba. Iwo Yahaya? You Yahaya? Kilo tun ku ti o so? Kilo tun ku ti o so? Emi ti mo be lori to se nu wuye. Kilo tun ku ti o so? Ate ko ya ni o je. Yahaya Bello. Ate ko ya ni o je.